kankan tó bàjẹ́ pé ká máa ṣe bí a ṣe ń ṣe nílẹ̀ wa. Ìyẹn làwọn èèyàn máa fi mọ̀ pé àwa ni ẹni tí a náà ń jẹ́. Nítorí èyí mo fẹ́ bẹ̀ àwọn ọmọ wa kó má gbàgbé ìṣẹ̀ṣe. Ó ti dé o, ó ti dé ìlú mọ̀lẹ́ o. Òde ìlú mọ̀lẹ́ o. Ṣé lórí ìsàlẹ̀rì yẹn? Lágbára Ọlọ́run èyí tó ń ṣe yìí wọn níbi ṣàṣemọ́. Eléyìí tí a wá lé ní ọdún tó ń bá tún dùn tó báyìí lọ. Gbogbo ìpínlẹ̀ Èkó ìdùnnú máa wọ bẹ̀ wá. Ikú ò ní pẹ̀gbọ́n mi, àrùn ò ní ṣe. A máa rí bá ti ṣe, a máa rọ́nà gbígbà. Èmi á kú àti àṣẹ ń rí yín tí wọ́n ti kọ́ tó jẹ́ kí wọ́n tó rẹ̀. Ẹgbẹ́ jẹ́ dẹ̀ tọ́jú wa, èmi ìfowópamọ́ máa gbẹ̀rù lọ. Lórúkọ mi, àdìgbògbò bí ọjọ́ra, mo dúpẹ́ lọ gbogbo ọba Lagos State àti Ogun State tó wà ní báyìí. Ọmọ ọlọ́fin kan náà ní gbogbo wa. Àtọ̀kan náà ló ṣẹ̀dá gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Wọ́n kó àrò. Wọ́n kó ọmọ ṣe. Ọwọ́ ẹjọ́ ni bàbá náà bá wọn pa ẹgbà. Mo yọ forí mi o, mo yọ forí mi o. Orí mo fi sìn mọ́lẹ̀, mo yọ forí mi o.